Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Orúkọ mi ni Adéwálé Adéyẹmọ. Orúkọ àwọn yẹn tájọ tá tí n bá mọ àgbàlagbà rẹ màá mọ orúkọ díẹ̀ ní orúkọ àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn nígbà ṣe fún mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ gan, mo dúpẹ́ mi ní fi irú ẹ̀ gbà lọ́wọ́ Ọlọ́run á bá wọn ṣe o, mo ṣe náà mo sọ Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Èmi náà ń ṣe èèyàn bẹ́ẹ̀, mi ò ń ṣe bẹ́ẹ̀ gbogbo rẹ̀ ló jẹ́ ká rí wọn. ẹ̀kejì máa tí wọ́n wá sí hospital ní gbàdé ìtàkọ̀ síjú sẹ́ẹ̀bìlẹ̀ ó kàn déédéé lọ́jọ́ mo sùn ní kí ó dé àpùn mi ìbálẹ̀ sọ̀rọ̀ mi lè bẹ́ẹ̀ níbọ̀dé mi sọ nǹkan mi wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ mi mọ tó mọ nǹkan tó bá bọ̀ yẹn. wọ́n kàn dúró mi lè dánwó kọ́ mi orúkọ ara mi kọ́ mi lè dá nǹkan kan ṣe wọ́n di kíní lásán. Ọlọ́run ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Dókítà tí mo dúpẹ́ lọ́wọ́ dókítà ọ̀nà ló jẹ́ olójúsí bí kò sí bí wọ́n fẹ́ ṣe òun ni wọn náà mo ní gbogbo àwọn tó lọ́yẹ̀ tí wọ́n orúkọ jọ́fà tí àjọ ẹjọ́ ọlọ́m̀bẹ ẹ̀ẹ́dẹ̀ ní wọ́n sí nǹkan. Ó dá mo ti gbọ́ ẹjọ́ tó yẹ lọ́mù mo kàn sọ ni mi ò sákọ̀ ẹ̀dá kò torí Ọlọ́run, mi ò lè sákò ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ torí Ọlọ́run Glo ẹjọ́ torí Ọlọ́run kó má mo bínú the other time nísìnyí kó jọ́ torí Ọlọ́run kó má bínú ẹjọ́ torí Ọlọ́run ẹ má bínú gbogbo yẹn ẹ má bínú. Mo mọ ọmọ wa mo bọ orúkọ wọn mi mọ mo bọ wọn lójú ṣùgbọ́n mi yàn mọ́ mo mọ gbogbo wọn síbí iṣẹ́ kan dájọ́ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ yín wọ́n ní fi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣá ẹ ṣe mo fọlọ́run bẹ̀ yín bí mo ti sọ náà ni mo sọ yìí bá ń lọ màá tún sọ jù bẹ́ẹ̀ lọ ohun mi kí n máa dá sọ kébì nìkan máa dá tèmi ṣe fún wa yàtọ̀ fún ohun tó ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́. Tẹ́ bá rántí ní last time gẹ́gẹ́ bí àfikún ọ̀rọ̀ mi ikùn wọn ń wú bèǹbè nígbà yẹn ó wú wọ́n ní liver issue nígbà yẹn wọ́n ní heart issue nígbà yẹn wọ́n ní what we call pleural effusion nígbà yẹn gbogbo ẹ̀ ní àmójútó dáadáa tí ó wà òkè nígbà yẹn kì í ṣe pé bóyá ọwọ́ ń wú tàbí ẹsẹ̀ tó wú ń sìn yìí is as a result of the protein tó pọ̀ nínú kidney wọn. So a dẹ̀ gbọ́dọ̀ go over to test tá a ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ the past medical history we have to start from there a ṣe àwọn test yẹn so a wo àwọn kan tó tún ṣẹlẹ̀ pé kankan wá yẹn bẹ́ẹ̀ yẹn so couple with ti eléyìí neuropathy tí à ń sọ nípa ẹ̀ yìí so ìyẹn nìkan tó fẹ́ fi hàn wọ́n so kò ń ṣe pé bóyá we are treating repeated case no ó kàn ṣẹlẹ̀ all of a sudden wọ́n sùn lójú oorun according to him ló ṣẹlẹ̀ wọ́n rántí orúkọ wọn wọ́n rántí kinní kan wọ́n rántí kinní tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀kú ló máa sùn so ó ṣẹ̀ṣẹ̀ ń gbádùn díẹ̀ báyìí ni but àti go deep to the something so ẹ ṣé gan ìyẹn ni mo ní kí n ṣe àlàyé fún yín. Thank you very much and God bless you.
a dúpẹ́ pàápàá lọ́wọ́ Mike Adenuga wọ́n ṣe púpọ̀ wọ́n rányàn wá láti ọ̀dọ̀ wọn lọ́hùn wá sí kílíníkì yìí wá sí hospital yìí tí wọ́n fún wa lówó nígbà yẹn owó yẹn náà a dẹ̀ lò dáadáa by the grace of God tó jẹ́ pé wọ́n tọ́jú wọn ara wọn yá a discharge wọn gbogbo nǹkan tó yẹ ká ṣe la ṣe fún wọn pátápátá àwọn náà lélẹ̀ yìí so a dúpẹ́ lọ́wọ́ Glo a dúpẹ́ lọ́wọ́ Tampan àwọn ẹgbẹ́ òṣèré wọ́n rányàn wá síbí wọ́n wá síbí ibi tá a wáyé kì í ṣe ibi tẹ́yìn ò lè dé so àwọn gan wá síbí báyìí àwọn ikọ̀ Glo wọ́n wá síbí àwọn Tampan wọ́n wá síbí àwọn gómìnà wọ́n wá síbí táwọn náà rí ipò tán wà ń gbà yẹn so ó ní nǹkan tí à ń sọ a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá àwọn tá a lè dárúkọ Ronke Oṣòdì Òkè Adébáyọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti Salami Adébáyọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bó bá wọn sọ̀rọ̀ one on one so wọ́n respond nígbà yẹn so a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò dojú iṣẹ́ yẹn kò dúdú tiwa eléyìí náà dẹ̀ nìyí kò tó tọ́ yẹn o mo sọ pé kò ní jù bẹ́ẹ̀ lágbára Ọlọ́run ṣùgbọ́n tèmi bá fún nǹkan kékeré láàyè ó lè dín ńlá onìkan tí à ń sọ irú òwòye àná ń sìn báyìí wọ́n ti bẹ́ẹ̀ tà lé ní báyìí wòye àná gan mo ti sọ pé káwọn fámílì wọn wá máa gbé wọn lọ nígbà tí ò sí owó tí ò sí nǹkan kan èmi mo tún mọ mo ṣe fẹ́ jáde fún ara mi lálẹ́ àná yẹn ta tún wà nǹkan tá a kàn fi sustain wọn pé kán lè wà òkè ẹ ṣé gan God bless you. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà orúkọ mi ni Dr. Afọlábí BSM Clinic Olúkè ní Ogun State so a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà ní ọdún tó kọjá ọdún ìtẹ́ni last year or something like that lórí Mr. Adéyẹmọ so tẹ́ bá rí nígbà yẹn kéèsì yẹn ó le púpọ̀ torí ìgbà yẹn inú wú ẹsẹ̀ wú gbogbo ẹ̀ ló wú gèlèmọ̀ tó ṣe bẹ́ẹ̀ yẹn so bọ̀tà dúpẹ́ fún ìrànlọ́wọ́ àti ìgbà ara ẹni gbọ́ because ìgbà yẹn lọ́ọ̀ náà á sọ pé ṣé wọ́n lè ṣe ń bá yẹn báyìí ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run fún wa ṣe so wọ́n gbádùn a discharge wọn lọ sí ilé ṣùgbọ́n ní ẹnu bí oṣù kan àbí méjì yìí ni wọ́n tún pè wá wípé àwọn tó ní ìpèníjà kan tó yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ìyẹn ni pé ìpèníjà pé and there's what we call lost speech ìyẹn ni pé ọ̀rọ̀ wọn ò jágara wọn ò rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ pé mi lè máa ṣàlàyé púpọ̀ torí iṣẹ́ wọn láti dáàbòbò iṣẹ́ wọn torí pé nǹkan tó ní ìwòsàn ni tó lè jẹ́ kí wọ́n lè ní ìwòsàn lórí ẹ̀ so àwa ń ṣe àwọn àyẹ̀wò pẹ́pẹ́pẹ́ a ṣe àwọn àyẹ̀wò yẹn àwa rí i pé nǹkan kan wà tó ń pè ní protein ó pọ̀ jù nínú ẹ̀jẹ̀ wọn ìyẹn sì báyìí ó wá fẹ́ máa dá padà sórí kíndìnrín ìyẹn ló jẹ́ kẹ́sẹ̀ ń wú sí yìí tẹ́ bá rí i pé the other time yẹn ẹsẹ̀ wọ́n wú inú wọn wú nǹkan tó fà á ń gbà yẹn ó yàtọ̀ sí tìsín yìí ó yàtọ̀ sí nǹkan tó fà á nísìn yìí so nǹkan bí ìtàn bójú tó ń sìn ni pé kíní memory yẹn kíní onítọ̀ ṣúgà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó bá nímọ̀ ìṣègùn so wọ́n nítọ̀ ṣúgà tẹ́lẹ̀ so nígbà tí wọ́n bá nítọ̀ ṣúgà yẹn that's what we call neuropathy so mo lè ṣàlàyé Yorùbá so neuropathy yẹn ni pé àwọn ràbọ̀ràbọ̀ tó máa ń dé bá àwọn iṣan ara lẹ́yìn ìtọ̀ ṣúgà tó bá pẹ́ ẹ rí i pé nígbà tára wọn yá wọ́n sì nílò àwọn èròjà àwọn ìtọ́jú àwọn àyẹ̀wò kankan tó jẹ́ pé ńgbà kan sorry to say wọn ò rówó ṣe ọ̀dọ̀ àwọn family wọn try àwọn èèyàn try wọ́n gbìyànjú pé nǹkan gbà at a point owó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ so ò ní àwọn kan bẹ́ẹ̀ yẹn fi set in so ń sìn báyìí ohun tí a fẹ́ ṣe a nílò àwọn àyẹ̀wò kan káàtẹ̀ tuntun lè tẹ̀síwájú nínú àwọn ìtọ́jú wọn kó tó di pé ó máa pẹ́ jù pé kankan wá yẹn bẹ́ẹ̀ yẹn so a ti ṣe àwọn àyẹ̀wò kan náà ṣùgbọ́n ó sì máa lead wa sí àwọn àyẹ̀wò míì tó jẹ́ kó máa nílò owó ìyẹn ni nǹkan tí mo fẹ́ sọ ṣáájú. àkọ́kọ́ náà àwọn a fẹ́ ṣe full electrolyte then a fẹ́ ṣe CT scan so a máa ṣe ìkan by assessment then a sì máa ṣe àwọn follow up tó jẹ́ pé wọ́n òyìn sì báyìí a máa ṣe àwọn HG test a máa ṣe total scan a máa ṣe àwọn test a fẹ́ ṣe wọ́n pọ̀ púpọ̀ ìkànnú ẹ̀ pé kankan wà níbẹ̀ míì lé ní 30,000 nínú wọn tá a fẹ́ ṣe àdẹ́ṣe follow up so àwọn míì wà tó jẹ́ pé kankan wà níbẹ̀ yẹn ṣùgbọ́n àwọn test yẹn nìkan sìn báyìí owó kékeré kọ́ la fẹ́ fi ṣe test yẹn sìn báyìí at least èyàn máa book bí 1+ fún àwọn test yẹn nìkan láti lè mọ ibi tí à ń lọ fún ìpele àkọ́kọ́ pé kankan wà níbẹ̀ plus fún ìpele àkọ́kọ́ because tá a bá ṣe test yẹn à ń pè kíní kan ní follow up bá a ṣe ń tọ́jú wọn sí àtúgbùrọ̀ máa tún ṣe àtúmọ̀ tún yẹ̀ wọ́n wò so that bí ọ̀rọ̀ wọn bá ṣe ń já gara sí tó bá ń ṣe kankan bẹ́ẹ̀ yẹn so onìkan tí a fẹ́ gbéyẹ̀wò tá a fẹ́ wò nísìnyí a fẹ́ avoid the dialysis
torí pé nígbà tí ọ̀rọ̀ lé ńgbà yẹn gan àṣe dialysis lọ ti bẹ́ẹ̀ yẹn but nísìnyí nǹkan tó fà ó yàtọ̀ sí nǹkan tó fà nígbà yẹn a sì mọ̀ pé Ọlọ́run á fún wọn ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín gan-an even inú mi dùn gan-an fún gbogbo ọmọ Nàìjíríà lórí gbogbo àwọn tí a lè dárúkọ àwọn Glo àwọn orí a dúpẹ́ lọ́wọ́ wọn ṣá torí pé ìgbà yẹn kò sẹ́ni tó mọ̀ pọ́n lè yè àti Ìkẹjà ni wọ́n ti gbé wọn wá lọ sẹ́yìn kankan wá yẹn bẹ́ẹ̀ yẹn nígbà tán dẹ̀ dé a rí i pé Ọlọ́run dá sí iṣẹ́ náà a dúpẹ́ gan gbogbo àdúrà yìí pé ilé àtọ̀nà yín náà kò ní bàjẹ́ ẹ ní fi àìsàn ló gbá o irú àwọn àgbà òṣèré báyìí pé kankan wá yẹn bẹ́ẹ̀ yẹn lágbo a mọ̀ pé ó kù díẹ̀ káàtó fún wọn ní àkókò yìí ó mọ̀ pé ipò tí ẹ̀yin náà tẹ́ wà léni yìí àní fi bú yín lọ́la ní agbára Ọlọ́run á máa gbé yín sókè á máa ràn yín lọ́wọ́ o ẹ ṣé gan. Ní hospital bí Anes ní bíbá yẹn a kàn fún bí isolation bóyá àwọn kéèsì kọ̀ọ̀kan tó bá jẹ́ kinní kankan wá yẹn bẹ́ẹ̀ yẹn òun ní bíbá yẹn wà fún so a sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run so fún àwọn tí ẹ̀ ń wò wá nílé bákan náà so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run so Olúwa ràn wá lọ́wọ́ ẹ ṣé gan. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.